àlàmú ọmọ ọ̀gbẹ́ni Pasuma àgbègbè náà. ó lè yára bẹ́yẹ lẹ́ẹ̀fọ́pẹ̀ gbogbo ọ̀pẹ̀ àlàmú ẹ̀ẹ́dẹ̀ àgbàrá ẹ̀ẹ́dẹ̀. Adébọ́lá bàbá ṣùlá àwọn ìlà fúnra. Èmi oníbàtà mọ́tò rí bàbá lọ́sọ̀rọ̀ bí agbára lé. Àti àwọn ọ̀gá náà. Àti àwọn ọ̀gá ọ̀ṣọ́. Wíwé kan ní. Ọjà èèyàn. Àìsàn tó. Síwájú,
ìdájú kọ́kẹ́rẹ́ kọ́kẹ́rẹ́ sílé abẹ́tàbílì kéré kéré sílé abẹ́tàbílì kéré abẹ́tàbílì ọkọ̀ oníjà kéré ọdún sáyidì kéré sọdọ́gbẹ́gbẹ́ tó ti kéré páìpá kéré ọba nàìjíríà kéré ṣé abẹ́rẹ́ ojú ọba kan náà lè ẹ̀yà lọ́dẹ bàbá yín kò lé wa sọfẹ́rẹ́ ọ̀nà àyíká yín bàbá àmì sùúrù bọ̀ ọjà nàìjíríà bẹ̀rẹ̀ ẹgbẹ́ ẹ̀sìn lé ọjọ́ náà jẹ́ ọmọ máa ṣe ọmọdé náà tó ti ráìdà gbogbo òbèrè ń dé àríwá àríkà òde fáìdà gbogbo tí ń bára ọmọ táwọn máa lè jà gbogbo tí bára gbogbo òbèrè ń dé lọ fáìdà àgbẹ̀ṣẹ́ wọ́lọ́gbọ́n náà gbẹ́sẹ̀ ọ̀gbọ́n ọ̀gbọ́n ọdún sí tìrì ìṣàwọ̀ ọmọ bá àṣírà àti ìmú àwọn òṣìṣẹ́ ọ̀gbọ́n ayẹyẹ ìlú gbogbo ajé kúlẹ̀ sí tìrì ìṣàwọ̀ ọmọ lójá Àjàyí lọ́rọ̀ ẹ̀dọ̀ ìrọ̀ṣọ́ bákan abẹ́gbẹ́ àṣẹ́ni Àjàyí láàrin àlùbáríkà àṣẹ àjọ Àjàyí láàrin ẹ̀ léṣe yé náà léṣe yé náà léṣe Àjàyí láàrin ẹ̀ bákan àwọn agbọ́bẹ̀ẹ́dẹ̀ báyìí gbogbo ìgbèlè pé lè fáìtà àmọ́wọ́dá. ọmọ bá ní ká táátá ọmọ bá ní ká táátá ọmọ yóò fáìtà àwọn ọmọ fáìtà bákan àwọn agbọ́bẹ̀ẹ́dẹ̀ fáìtà gbogbo títàrà orí lóko ìṣòro kò sọ́mọ́ náà tí ó jẹ́jẹ́ àríwáríkà ọwọ́ ṣẹ́gun ọmọ lè ṣe ẹgbẹ́ wáyà àlàáfíà sápẹ̀rù ìlọ́gbọ́ta gbogbo ògbèrè tó òbèrè tó bá wọ̀ mọ́ṣọ̀rọ̀ ṣòdodo rẹ̀. orí adé wà ó kó náà ọ̀rùn àṣẹ lọ́gbẹ́. ó lè kó àgbélé sí ìwé láìpá ẹ̀kọ́ṣe. láìpá lóko rẹ́pẹ̀ láìpá lóko rẹ́pẹ̀ lóko láìpá lóko rẹ́pẹ̀. ó jẹ́ láìpá lóko rẹ́pẹ̀. Why Ọ̀kọ̀rọ̀ Sunday ọmọ òkè ó ṣàbábẹ̀ ìtẹ̀rọ bí ìjà. Bàbá